lakoko na o ki gbogbo wa patapata ni iki olola eko ti ni apole julo ni le court ojire wi pe elamoye boru elamoye boye orun mi la bara mi agbon meregun oye bo sise ki a ma da ena penu àwọn ẹ̀ṣọ́ aláàbò wa àwọn náà ni wọ́n dé yìí àwọn náà wọlé àwọn ẹ̀ṣọ́ aláàbò ta kó wá ní àti ìlú mìíràn wá sí ilẹ̀ kwara. Atọ́kùn béèrè wíwá wa kò ṣẹ̀yìn nǹkan mí bí kì í ṣe wípé ìjàǹbara níbi òmìnira fún òmìnira ẹni wa tí àwọn kan fi ẹ̀sùn kàn wípé ó ba àwọn lórúkọ jẹ́ látàrí ọ̀rọ̀ sísọ ní ìyí tó jẹ́ wípé ó jẹ́ ẹ̀sùn tí ó ṣeé ṣe kí wọ́n gba onídùúró rẹ̀ nílé ẹjọ́ yòówù kí irú ẹjọ́ bẹ̀ ti wáyé. Ẹjọ́ yìí jẹ́ ẹjọ́ oníbejì. Oníbejì ni ẹjọ́ yìí jẹ́ látàrí wípé ilé ẹjọ́ méjì ló ń jẹ́ ẹ̀sùn kan náà nírọ̀gbàrọ̀gbà lórí ìpẹ̀jọ́ láti ọ̀dọ̀ àwọn ẹnìkan náà lọ́nà méjì. Láti tako ìwáyé ìgbẹ́jọ́ yìí ni a wá lánàá ní ilé ẹjọ́ kan tí ó jẹ́ wípé a mọ̀ ní ọba area court nínú Ìlọrin tí ìgbẹ́jọ́ ti fẹ́ wáyé lánàá tí àwọn agbẹjọ́rò Tani Olohun Azeez Adébọlá sì ń tako pípe ẹjọ́ sí ilé ẹjọ́ yìí wípé ẹni yìí ti ń jẹ́ ẹjọ́ ní ilé ẹjọ́ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó tún gbé ẹjọ́ yìí wá sí ọ̀dọ̀ tiyín kò yẹ kí a fi àyè gbà á kí wọ́n máa pín ìgbẹ́jọ́ yẹlẹyẹlẹ nígbà tá à ń ṣe òfin lónìí ṣùgbọ́n nínú ọláńlá rẹ̀ adájọ́ ní òun ní ẹ̀tọ́ láti gbọ́ látàrí wípé akàtà òun ni ìwé tí wọ́n lọ fi gbé Tani Olohun ti jáde sí nídìí èyí òun ní ẹ̀tọ́ sí abẹ́ òfin nítorí wípé òun fẹ́ kí àlàáfíà jọba lòun ṣe ní kí wọ́n lọ gbé wá káwọn wá gbọ́ ti ẹnu ẹ̀ ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé nígbà tí wọ́n gbé e dé ibòmíì ni wọ́n gbé e lọ so ó ní ní àtàrí yìí ibi tí wọ́n gbé e lọ yẹn òun láṣẹ lórí ẹ̀ ṣùgbọ́n èyí tó wà lákàtà òun yìí òun láṣẹ lórí ẹ̀ láti gbọ́ a sì fi gbàgbọ́ gbà bẹ́ẹ̀ lẹ́nìí a wà ní ilé ẹjọ́ Magistrate court ní ibi tí adájọ́ àná ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé bó ṣe débẹ̀ yẹn ò yé òun ṣùgbọ́n òun ò lè máa tọpinpin bó ṣe débẹ̀ pé lóun gbàgbọ́ wípé àwọn tó wà níbẹ̀ náà agbèfọ́ba iṣẹ́ ọba náà ni wọ́n ń ṣe so ní ìdí èyí ni tó bá kángan sí ni náà lọ̀rọ̀ ẹni wípé tọdọ́ tòun lòun ń sọ tó bá di lónìí ká lọ sọ ti ọ̀dọ̀ ti Magistrate court níbi tí wọ́n ti kọ́kọ́ fi sí àtìmọ́lé báyìí tí a wá ṣe ni wípé a wá gba ìdúró fún a wá sọ fún ilé ẹjọ́ yìí lónìí wípé ẹ̀sùn tí wọ́n fi kan ẹni wa Tani Olohun ó jẹ́ ẹ̀sùn tí ó ṣe é gba onídùúró tó jẹ́ wípé yóò máa gba ilé wa máa jẹ́ ẹjọ́ fún ìgbà tí ẹjọ́ náà bá ṣe ń tẹ̀síwájú títí dìgbà tí ìgbẹ́jọ́ máa fi wáyé lórí rẹ̀ gẹ́gẹ́ bí ẹbí àtìmọ́lẹ́ àti ará a ò ní fẹ́ kí ilé ẹjọ́ yẹn kí ó kún jù ló fi jẹ́ wípé nígbà tá a ti gbéṣẹ́ fún àwọn agbẹjọ́rò àwa tá a ní nǹkan kan láti ṣe nínú ilé ẹjọ́ yẹn ta jẹ́ mọ̀lẹ́bí ta jẹ́ ará ta jẹ́ ẹlẹ́sìn kan náà àwa rí wípé a gbọ́dọ̀ jókòó síta kí àwọn tí wọ́n jẹ́ aṣojú wa àwọn agbẹjọ́rò wa kí wọ́n wá fún wa ní ààbọ̀ tí wọ́n bá bá wá ìdí nìyẹn tó fi jẹ́ wípé gbogbo ìgbà tẹ bá rí ẹ bá rí wípé àwa máa ń jókòó ni a kì í ṣe jàgídíjàgan kankan torí àwa gangan ni wọ́n ń pè ní àlàyé àwa gbọ́ àlàyé a mọ ohun tí àlàyé já sí téèyàn bá ń ṣe àlàyé ọ̀rọ̀ fún wa a máa ń ní àgbọ́yé ẹ̀ gbogbo ibi tí ọ̀rọ̀ bá dẹ̀ ń doríkọ àwa máa ń tẹ̀lé pẹ̀lú ìgbàgbọ́ ní ọkàn wa pé èdè wa ìlànà wa kò sí ní téèyàn lè fi bò wá lójú nínú ẹ̀ so ìdí nìyẹn tí a fi wà ní ìpéjọ yìí báyìí àwọn agbẹjọ́rò wa ti wà ní inú ilé ẹjọ́ láti máa ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ láti rí wípé èèyàn wa Tani Olohun rí onídùúró gbà lónìí tí wọ́n bá ti wá fún ní onídùúró a wà tíṣẹ́ tọ̀ ọ́ bó ṣe máa di ẹni tó máa ní òmìnira tí ó máa wá láti ilé láti wá jẹ ẹjọ́ nígbàkigbà tí ilé ẹjọ́ bá ti sọ wípé àwọn sún ìgbẹ́jọ́ sí orúkọ tèmi tí mò ń bá gbogbo ayé sọ̀rọ̀ n
awo Ifaleti Ajiborisha mo wa lati ilu Ikorodu ni ipinle Eko ede asoju opolopo iko nitori pe Ilorin jina si ibi ti opolopo wa ti wa bi mo se joko yi isese assembly delegate ni mi asoju isese assembly ti inogede nje iwa ni mo je o tun je asoju ajo babalawo ti ilu Ikorodu gẹgẹ bi akọwe ajọbalawo ilu Ikorodu o tun je asoju won na be ni awon ajọ ti mo nsoju po so joko mi yi joko po eyan ni joko mi ti Eledumare awon alale kan ti bo sugba wa dele a se Eledumare e si ngan baba baba mi a tun ri n bi laaro yi gege ba tun ri ni gbogbo gba a fe ke ba ara ile soro pe ki lo tun gba de bi laaro yi ati pe kini ati pe ke tun daru ko ni fa won yen ati bi te ti wa na ni pato mo ki gbogbo ile lokunrin ati lobirin olohun ni damu gbogbo yin o olohun ni damu yin olohun ni damu yin olohun ni damu awa na ko tun da tori e wa to koja da tori e n pa ara lo gege bi awon awo ti se so latekan nita tori e wa nbi na ni oro awon omo wa asis alolohun ti awon musulumi so pe o bu awon so to wa ni ahamo ijoba lowo nla wo pe esun ti won tori e gbe ko n se esun ti ko gbodo ma gbale wa jejo so wiwa nbi wa leni àwọn lọ́yà wa ti wà ní yàrá òfin pẹ̀lú agbẹjọ́rò pẹ̀lú george láti jíròrò lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run pé ó yẹ ká fún ní béèlì àbí kò yẹ létí gbàgbọ́ wa sọ fún ọ pé ó lẹ́tọ̀ọ́ kọ́ fún ní béèlì ìyẹn nìkan tí wọ́n bá lọ lọ́wọ́lọ́wọ́ ó lódùmarè kò jẹ́ kí wọ́n fún ní béèlì lénìí torí gẹ́gẹ́ bó ṣe sọ níbejì lẹ́jọ́ rẹ o ilé ẹjọ́ méjì nita lọlọrun ti láǹfààní àti jẹjọ báyìí tí àṣẹ ti gùn ó gbọdọ máa jẹjọ nílé ẹjọ méjèèjì ìyẹn fi hàn pé ẹni méjì ló pè lẹjọ kágbà pé kọmíṣọnà pólísì pè lẹjọ sí ilé ẹjọ tá a wá gba béèlì fún lẹni ọmọ òkútagídí pè lẹjọ sí ilé ẹjọ tá a wá lánà pẹlú ọwọ afá kankan so bàtà ti bẹ̀rẹ̀ sí ní gbẹjọ àti ilé mọ́tọ́ torí ẹ̀ pé ní ẹjọ tó yà tí ma rojọ ìbọta kan sì ń dùn ni pé ó lẹtọ kó máa gbalẹ ẹwà jẹ ẹjọ tá a ṣe kò ṣe pé ó máa wà ní ìhà àtìmọlé nígbà tó payàn tó dẹ rèpù obìnrin tó tó dẹ lu jìbìtì so ẹsùn tó wà lọrùn tó yẹ pé o bú mi mo bú ẹ o bá mi jà mo bá ẹ jà ìyẹn sì gbà kí wọn máa gbalẹ ẹwà jẹ ẹjọ so ìyẹn ni àtòrí ẹwà bí lénìí so lénìí afẹ́gbẹ́ gbogbo ara lé kẹ́ bá máa fi sínú àdúrà à ń bẹ olódùmarè ọba adẹ́dà kó bá kó sínú àwọn adájọ́ kó bá kó sínú adájọ́ wa nínú lẹ́nìí kan fún ta lọ́lọ́run ní bẹ́ẹ̀lì pẹ̀lú kọ́ndíṣọ̀n tí ò gara kí a lè tètè ṣe ètò bí yóò ṣe máa bọ̀ ní ilé rẹ̀ àmọ́ gbogbo ilé bá gbàgbé o tó bá tiẹ̀ fún ta lọ́lọ́run ní bẹ́ẹ̀lì lẹ́nìí kò tí ì lè wálé ó ṣe ìgbà tó bá gba bẹ́ẹ̀lì ní yàrá ẹjọ́ kejì so méjèèjì náà ni a bẹ lọ́hùn kọlọ́n bá wa ṣe àmọ́ kíte ní tiẹ̀ kọ́kọ́ kú ń bẹ kámọ̀ pé a ti jẹ̀kọ́ òkú kan so nǹkan tá a torí ẹ̀ wà ń bí ní èní nìyẹn sórúkọ èmi tí mo ń bá gbolé sọ̀rọ̀ náà ni Araba Ifaleti Awúre là mú fáwọn ni tí mo jẹ́ Araba olórí àwọn ti ìpínlẹ̀ Èkó lápapọ̀ so ìyẹn ni àtòrí ẹ̀ wà ń bí o tí mo jólùgbàláwọ̀ àgbáyé fún ìjọ ọ̀run mi lápapọ̀ the traditional house of worship international so mo kí gbogbo ilé lọ́kùnrin mo kí gbogbo ilé lóbìnrin mo kí alọmọdé mo kí alágbàlagbà mo kí apẹ kú ìdílé mú o ẹ máa fàdúrà máa ràn wá lọwọ kí n tá a bá wá kọ kó ṣe é ṣe o ire o. Eke oríṣi ológo ọmọ ọ̀sẹ̀ṣẹ̀ ọmọ òrìṣà ńlá ọmọ orúmọlẹ̀ mo wá láti ìlú Ìbàdàn ènìyàn wa yìí kò ń ṣe èèyàn burúkú kò ń sẹni tí ò léèyàn kò ń ṣe ẹni tó yẹ kí wọ́n fìyà jẹ òun la wá fún mo wá sojú ìkànnì àṣírí ẹ̀sìn àtọ́lọ́hun àjòjì òní àwọn ni wọ́n rán mi wá síbi àsìkò yìí pé àwọn ènìyàn wa mo sì rọ̀ wọ́n
ipe ki won ma je ka tete won ma je josu a kan won je ore wa kan won niyan wo jade ka dide soro yi tori oju to re mi oloju ti o a eniyan gangan oloju ti o ki a jade ka gbaruku ti kini yi ka ma je ki iya o je ni wa iya oni je wa o sugbon ki awa na lele yi ka dide sira wa gbugba ta si wa bi na aki wa aki wa oni re wa oro e ka ro gbugbo ni oruko mi ni ka ro de baba yo mi ati ogbon e ma si apostle ke a ni to to letin re wa and then ti a ba gba eyan wa to je tani olorun kuro ni ibi tan fi amo si a ni si wa ti ma wa si mi bayi ni gba ni won gba to ba si wa ni akoyo awon ti won mo ofisi pa mo to mo ofisi awa si mama wa wa si mi bayi tun o ba gbe ta lo lo ni badan ke se arrest o tori lana e gangan sele de bi pe awu bu nigba ti won intimidate wa won tun fi moto han wa won ni se ri oko tan fi gbe ta lo lo ni baba lan la te lo wa oko yi oko mazda mazda ni moto yen on jamis pe ko nse moto olopa gan ese di ta lo lo nse yi tan lo se ke si ta lo lo o se ese to ba ye pe o se ese yi gan gbelebu offense ni gege bi leader mi se so ṣugbọn awa o le ko lati ma pariwo both online and social media awon kan ni online ni kan lo tin pariwo both online ati physical ground a ni ko lati ma pariwo a de ma duro ti freedom o fi jade e ri pe eni yi e re awon mo won nita tele tele won ti surubo wa bayi won ti buru surubo wa tele won ro pe tele won ro pe tani olohun le yan pe intan tele saye mu ta ju sa se pamọ tawon yan agbagbe ni ṣugbọn olohun ju won lo gba to sele tan awon na ri pe bawon yan se dide kaka suri ebi lawon yan tin wa si lorin ati awon to wa latiko awon ta wa lati badan awon to wa lato ṣugbo iseyin kaka kiri ekiti ondo you know kaka kiri lawon yan tin wa awon to wa lorin na tun darapo